tẹ̀sán fàìn láti gbọ́ wa orúkọ mi ni Omolewa àmọ́ láti lè ṣe Owo FM. Àwa lórí títí ọlọ́dà àwa láti wá bẹ̀rẹ̀ ọ̀nà tuntun lọ́wọ́ àwọn èèyàn nípa ìtẹ́jú owó lù mọ́lẹ̀ báṣubàṣu táwọn olóyìnbó pè ní abuse of naira. Lórí àwọn tó ń ba ojú owó wa jẹ́ ní Nàìjíríà kò ṣe nǹkan tó bójú because owó yìí náà is our identity ní gbogbo àgbáyé níbi tá a bá lọ. A dẹ̀ rí àwọn ìlú mìíràn lóríṣiríṣi bí àwọn US, UK, even ní ìtòsí wa nígbà Kútọ́nù owó wọn jẹ́ nǹkan tó wọ́n pọ́n lé gidigidi gan. Bí ìlú yìí tiẹ̀ ṣe rí yìí no matter what a gbọ́dọ̀ ṣì máa gbé ìlú wa lárugẹ ni kò ṣe nǹkan tó bójú mu ká máa tẹ owó ìlú wa ká máa tẹ̀ mọ́lẹ̀ ká máa ṣe báṣubàṣu láì ṣe pépà. It has its own value and that value has to be appreciated no matter what. So ẹnikẹ́ni tó bá ṣe ó yẹ kó fi ọwọ́ ṣùkú òfin kó fi mú a lè sọ pé ìlú ò dáa ká wọ́n máa bójú nǹkan tá a fi ń ṣe identity tó fi ń dá wa mọ̀ tó jẹ́ pé òun ló jẹ́ ká mọ value nǹkan tá a tó àti nǹkan tá a tó ká wọ́n máa bójú ẹ̀jẹ̀ èyí tí wọ́n kì í ṣe láwọn òkè òkun Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. My name is Adebisi Adewale. The issue of the Naira abuse in Nigeria presently, to me, I see it is not a good thing. It's not a good thing in the sense that the people abusing Naira, when you give a common man a dollar, he appreciates it more than the Naira. The reason why is it the reason that the common man will value the dollar while molesting the Naira? If I give you $1, I will see it in a way that you will keep it very well, either inside your wallet or you find a place to go and hide it for it not to rust and for it not to tear, or I don't know how to put it. But when it comes to Naira issue, you see it as a people will see maybe it's our Naira or something like that. But the Naira abuse these days is common to everybody, including this our so-called drivers, as in driver and all that. So for me, the way I see it is that we should value our things, which means the Naira. If you value our Naira, people will appreciate it. The people in other countries will appreciate it. They will value it. And once we are the owner of the Naira, we are not valuing our Naira, people are outside there, they will not also value it. So I want our government to see to it and to also help us to curb the problem that is in area of abusing the Naira. That is my own input. My name is Augustus. So about Naira mutilation, it's bad. First of all, it's a law in the country and I believe everyone should respect it. You can't see, we all watch Hollywood, you can't see people squeezing the dollar or squeezing pounds, but it is very wrong for anyone to take the Naira and squeeze it or trample upon it or even spray it during parties. It is wrong. So I believe it is wrong. So that's my stand. Kindly subscribe to our YouTube channel, Owo FM Lagos. Bye.